Adeniyi, Michael, Olasupo, ti won dije fun House Federal Representative ni ilu Abuja. Won tun ni eto ti ose yi won raye wa nitori pe ilu Abuja ni won wa lowo lowo won ni eto won ni meeting kan to wa special ti won lo se ni ilu Abuja ṣugbọn won ran eyan wa fun wa lati Abuja. Awon na wa lori eto yi sir e ba daruko yi si ori adese. Dauda Adewale alias Afa Afa Olorun se dubo lati ilu Abuja ni won ti wa ti won de ni ale ana fun eto yi ti a ma nse gege bi a se ma nse Dauda Adewale ti gbogbo eyan mo si AKA Afa lati ilu Abuja mo ni awon ibeere kan nibi ti mo fe beere ti mo de fe ki e ba mi dahun si e jowo eni ti e wa se oju fun lori eto ki ni oruko won oruko principal ni na so bi so bi Adeniyi Michael Olasupo mo gbo wi pe so bi Adeniyi Michael Olasupo yi deje fun DJ kan ni abe SDP ti o to ni aduro ni kini won DJ fun Federal House of Representatives ni ilu Abuja bi e jo ni abe constituency wo ni e Jero Ekiti West and Efo constituency 2 e jo wo kini e mo ti won so pe ba wa te so fun awon olurufe won lori afefe e fe ka awon olurufe won gbo la fe kini eto rere ti won ni fun awon olurufe won ti won ran yi pe ke so sori afefe ka awon olurufe won le ba ri awon ke na gbo mi ra bi Awọn ọrẹ wọn nílùú Abuja wọn. Ibi ó ní ibi ọmọ lọ́kàn tí wọ́n fẹ́ ṣe é. Fẹ́ ṣe gan-an pé a fẹ́ bá ṣe máa wá ní ìyẹn máa wá sí. Bí mẹ̀ sí? Bẹ́ẹ̀ sí. Ó ń wá dáadáa. Bá a bá dé ń bọ̀ lọ́gá mi ti máa ń sọ wípé kì í kan bá ẹ̀ bá ìgbà ó fi ní lọ́kàn láti ṣe ìkẹta sí ni. Ó máa jẹ́ tó àtìgbà yẹn èmi náà àkọkálùkù wa ń gbárùkù lẹ́yìn tó bá lè ṣe é. Bó ba lè ṣe é ṣe. Agbára ọlọ́run. Ọlá ọlọ́run ọba dáhùn sí ni.
a se se lagboro lo o ni ife ara ni lokan kan raja awon odo It's okay. We're very because most of our global long future only just is.
oninure ni eni na o feran araalu o ni wa rere o ni rere to gbe kale fun araalu fun anfani ti awon araalu yo je lase Elumare e ka dibo fun a dibo wole lojo na a o gbadun wa a o jere eni yi nitori pe o ni beru Olorun pupo o feran Olorun pupo o sumo Olorun o ni beru araalu o feran araalu pupo o de sumo awon araalu a da fun wa o e se pupo yala e fe en to ba yin dari eto yin eh ti yo gbe eto yin da gbangba eh ti yo ba yin se jingu ti yo ba yin se polowo oja e fe sojo bi ni yala e fe sile e fe soko agba e fe se un gugu ti e ba fe se to je un rere eh e sa ti kan si mi adetokunbo tlaemi femi crown omo agbituruti akoni ogun nilu okemesi ekiti ti gugu awon si dr woli Gbanamu eh woli gbadugbaja ka kiri agbaye eh edibo ele pe mi sori ago yi 07033751085 egbole eko si 07033751085